wọ́n mi ti yà wọ́n 5 day owó kánífà àdẹ̀ká gba tiẹ̀ ó ṣàmọ̀. ẹ máa wà àwọn olórí burúkú yìí náà ẹ̀yin tiẹ̀ ti gba 5 day lọ́wọ́ ìyá tẹ́lẹ̀ ẹ̀ tí wọ́n á ń bá ẹ̀ fún 2 bí orí burúkú kan. ẹ máa ṣí o. Mr. Yellow. kí ló fa ọgbọ́n rọ́bìṣì yẹn lórí fara béèrè owó kánífà àlọ́bá àmà gan wọn sọ̀rọ̀ wọn ya 5 day fún wa straight ni àwa bá wọn sí òun pé wọn wèrè ṣé torí àbèrè owó kánífà kí ló fa ọgbọ́n rọ́bìṣì yẹn. ó gbẹnu mi ni màdé tún sọ wèrè ní gbogbo yín báwo ni. ẹkùn ìwọ gbẹgùn ewé lórí òkè ìwọ ń kọ. àwọn ọmọ mi ń kọ́. ṣé bí o pẹ́ mo ti ń pẹ́ ní sá. wà lábẹ́rẹ́ àwọn ṣẹ́ nígbà tí o ti pé wọ́n náà wá ń ṣẹ́. àwa aláti ti débẹ̀ náà. wo bọ́bọ́ lọ inú yàrá ọ̀dọ̀ mi ibi ìgbèrí mi wàá rí kíní awò ojú mi bá mi mú wá. olójú mẹ́rin ó gbàgbé méjì sínú yàrá ẹ̀gá dé. ọ̀rọ̀ ọmọ yìí tí mo sọ fún yín kan ṣó ti gbé ìgbésẹ̀ lórí. pé kíni ìgbésẹ̀ kí mo fẹ́ gbé lórí ọmọ tí mo bí. ṣé ọ̀rọ̀ ọmọ mi náà lọ fẹ́ sọ lọ́wọ́ ń tẹ̀sẹ̀ ọmọ tiẹ̀ kọ́ ni. láwùjọ sí ní gbégbèsè àní bó ṣe ń dákẹ́ jẹ́jẹ́ yẹn ò dáa mo ní adákẹ́ má fọhùn àmọ́ tẹni tó ń ṣe. Martins má fi iná sóró òrùlé sùn. sọ́gbọ̀n tèmi táyé kẹ́hìndé ìjọ kan làbí wọn ìwà wọn ò lè rí bákan náà sórí ọmọ yìí ìjọ tá a ti bí tó ti bẹ̀rẹ̀ sí fi ọwọ́ òsì kọ̀wé mo ti mọ̀ pé ọmọ tí ó ní làákàyè ni ọmọwé dójú àmì ó sì bọ̀wọ̀ fágbà ó bọ̀wọ̀ fọmọdé kí ló tún wá kù ìfilẹ̀. mi ò jiyàn gbogbo ohun tó ń sọ yìí o Martins mi ò jiyàn ẹ o ṣó ti yẹ ẹ ń sìn kò dáa kéèyàn dákẹ́ jù kò dẹ̀ dáa kéèyàn burú jù ní tí mo ń gbìyànjú àti sọ ni wípé tí ó bá ń sọ̀rọ̀ jáde wàá lè mọnú ẹ bí o bá sọ̀rọ̀ jáde o lè mọnú ẹ. fílẹ̀ èmi mo ní nǹkan lára ìwọ̀n tún wọ́n sùn ní ìwọ̀n tún. ẹ gbà sọ a dáa fún ẹ àbọ̀ ọ̀gbọ́n bàbá yàtọ̀ ní sọ gbọ́ kòtòkòtò tó ń sọ ń pa rẹ̀. dọ́lábọ̀ mo ní o quiet gan mo lè láìpẹ́ bẹ̀ tó over quiet. bàbá burúkú ni bàbá ìyá ni bàbá ìyá ni ẹni tó ń lọ sí bí sẹ́sọ̀ jó. ojú ọ̀rọ̀ mọ́tò bàbá ẹ̀ ní á. lẹ́nu ẹ̀ ìwọ jẹ́mbá ìtàsọ́lásán wọ́n ní kò kí wọ́n fẹ́ bí ọ̀rọ̀. àní mi ò lè gbé mọ́tò ìkúrò níbí. fúwo má bínú ẹ bá fẹ́ báyọ̀ sọ̀rọ̀ ẹ ti park sẹ́gbẹ̀ẹ́ ẹ dẹ̀ máa bá wọn sọ̀rọ̀ náà. bẹ́ẹ̀ ṣe dúró sọ̀rọ̀ yìí ọ̀sà. bẹ́ẹ̀ fẹ́ òbí kẹ́ àbá àṣẹ. ẹ má tó ìdúró ọ̀rọ̀ náà mọ́tò bàbá ẹ̀ lọ gbé wọ́n bọ́ mi ìsọ̀rọ̀ jẹ́ park sọ́nà. mi ò tí ì rí bàbá ńlá bàbá yín tó máa yẹ kí n gbé mọ́tò yìí. má sọ bẹ́ẹ̀ má sọ bẹ́ẹ̀. gbé mọ́tò ìwọ ọmọ 100 level bíi jamba yìí. máa nù ẹ́ máa nù ẹ́ lẹ́ẹ̀ta pọ̀. kí ló máa ń ṣe bẹ́ẹ̀ gbà kó ṣe náà. ẹ bẹ́ẹ̀ kẹ́ pẹ́ léwé ni. jamba yìí ìwọ jamba yìí. wà á pẹ́ lé. wà sórí ọ̀rọ̀ tó sọ yẹn ó ti pọ̀ jù náà ọ̀rọ̀ yẹn tó sọ yẹn ó ti pọ̀ jù. máa sọ ọjọ́ ọ̀rọ̀ tí mo sọ fún ọ. ọmọ yóò dé kọ́ lọ bí wọ́n tẹ̀ kí ọ̀rọ̀ náà. wọ́n dẹ́ sọ̀kọ̀ ọ̀rọ̀ náà. kí kí ni. ó yà gbé mọ́tò yìí kẹta. kò tí ì ta bàńlá bàńlá ìgbé mọ́tò yìí. ṣé ó lè kó ibi oṣù. wọ́ọ̀rì ọmọ sí.
ọ̀rẹ́ aláǹgbá olórí púpọ̀ yẹn kọ́. Adarí pọ̀ aláǹgbá. Wèrè tẹjọ́ rí wèrè. Ṣé kejì? Kejì kọ́ kẹta ni. Ìbọn ló wà. Kò wá kíláàsì ni. Wà á kà sí ìbọn ló wà lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó bọ́. Ó dáa. Ọmọ náà òun là ń rán sí náà. Sọ fún pé nǹkan tó dálẹ̀ níjọ́sí àṣẹbẹ̀rẹ̀ ni. Iye ọdún táwa ti lò nínú ọgbà yìí kò tí ì lò dájí ẹ̀. Torí náà èèyàn kì í bẹ́ kó má bàa fọrùn kọ. Wá dáadáa o, àwa kì í ṣe ọmọ ẹgbẹ́ òkùnkùn. Ṣùgbọ́n ẹni tó bá kọjá àyè ẹ̀ lọ́dọ̀ tiwa àwa ń dá sẹ̀ríà fún un nítorí pé ẹni tá bá bá lábà òun ni bàbá. Wọ́lẹ̀x kò lè jíṣẹ́ dáadáa, a gbọ́dọ̀ ránṣẹ́ dáadáa kó lè bá a lè jíṣẹ́ dáadáa. ń gbọ́ o ò ní jíṣẹ́ dáadáa. Ọ̀dẹ̀ ó kàwé. Kí ni kọ́sì tó ń kà? Máa jíṣẹ́ dáadáa. Ọ̀dẹ̀ èmi wọlé ẹ̀. Jíṣẹ́ dáadáa. Èmi wọlé ẹ̀. Ẹjọ́ máa jíṣẹ́ dáadáa. Ó kàwé. Ẹjọ́ máa jíṣẹ́ dáadáa. Ẹjọ́ wọlé ẹ̀. Ọ̀dẹ̀ àwọn padà bọ̀. Jíṣẹ́ dáadáa. Gbé ń bọ̀. Jíṣẹ́ dáadáa. Ṣùgbọ́n wọ́n gbá etí wọ́n fún mi nípa. Ṣé mo tó wá lómi ní ìmọ̀ tó ṣe fún mi? Ìwé tí mò ń kà wọ́n tún gbá dànù. No mo ti bẹ̀ wọ́n wá ti sọ̀rọ̀ wá ti parẹ́ bí tèkó tí wàhálà mọ̀ tó gbọ́. ọ̀rọ̀ ọba dọ̀tí ẹ̀ tèmi mọ́lé ó sọ pé àìsí bẹ̀ wọ́n. Kejì ní sùúrù ìgbà mélòó ló kù nínú ọgbà ìta fẹ́ lò tá fẹ́ máa jà. ìtumọ̀ kí n sinmi sára mi kí n má jà. ok ẹjọ́ ló first time tó wá rè etí tiẹ̀ ló bá mo sọ pé second time tó bá tún máa padà wá ọ̀run tiẹ̀ lọ́ máa bẹ́ dànù. ẹ wá gbọ́ ẹ ṣe ń sọ̀kọ́ fún yín èmi ló Rákèjì Williams máa jà. Going to hit that bastard. I want to hit him. Maja! Maja! You! Ṣẹ́rí èmi àti yín bá ṣe wà ẹ́ ìkọ̀kọ̀ náà ni wá o the only difference. Thank you, Jesus. Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe o. 'Cause I just wanna say, Baba oh, we ṣe. I just wanna say, Baba oh, we ṣe. I just wanna say, Baba oh, we ṣe.